èmi lámúrídù mo pagbe ó dá mi lóhùn àárọ̀. èmi ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn mo palùkò ó dá mi lóhùn lọ́sùn. bẹ́ẹ̀ ni èmi ọkọ̀ bíre o mo ti pelékè ìlèkè ọ jẹ́ mi lóhùn níṣẹ́ṣẹ́ fún. ọ kárí ọmọkùnrin ọmọ atapẹ́tẹ́ inú omi mo ṣe gègèlè wọ́de ó ṣẹ̀yà ó rí ìwọ̀sí ni bàbá yín kọ́ àwọ̀ ọ̀kọ́ kákó ni mọ́ra ọ̀kàn bí ló ń wò yìí o. bẹ́ẹ̀ ni Ìgbòho Oosa sọ́ọ́rí gbogbo ogun tí o fẹ́ jà yìí èmi nìyá ńlá rẹ ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn ọba Ọ̀yọ́ àná Ọ̀yọ́ Ìgbòho sọ́ọ́rí gbogbo ogun tó fẹ́ jà yìí kọ́ lè mọ̀ pé à ń bẹ pẹ̀lú rẹ ó jàjà ṣẹ̀tẹ̀ ni o ọ̀wá ní lòlò ẹja tó lọ níjọ̀wọ̀n àná tí ọ̀dálẹ̀ omi mọ̀ wá gbọ́ ìgbọ́ràn ni òṣèkọ̀yà adé fún baba kúkúrú òkè àpà èyí tí wọ́n ń pè lọ́yẹ̀ kú jẹ́pẹ́rẹ́ kí ni ó yẹ kúrò lórí ẹ̀ Ìgbòho èjì ọ̀yẹ̀ yóò yẹ kúrò lórí ẹ̀ èjì ọ̀yẹ̀ ni ó yẹ kúrò lórí ẹ̀ èjì ọ̀yẹ̀. Ìgbòho Oosa wọ́n ní ajá sunwọ̀n tẹ́yìntẹ́yìn àgbò sunwọ̀n tìrọ̀rọ̀ bájà ò bá sunwọ̀n kárí lọ́ọ̀ má gbò wá kárí òun fi bo egúngún lé bàbá ẹni. Ìgbòho Oosa bó o ṣe ń lọ yìí oríire ò ní burú bẹ́ẹ̀ rẹ̀ dáre ò ní gbàbọ̀dẹ̀ ọ lọ́ọ́rẹ́ bẹ́ẹ̀ ló sì bọ́ọ́rẹ́. bàbá wa ẹjẹ ń gbà lẹ́nu yìí Ìgbòho Oosa máa wá gbọ́ ìjòkú ni wọ́n rán ìwọ́n ni ìjòkù adífáfúkú ìjọ tí wọ́n nà yá kú lọ́jọ́ ìdìbò mẹ́kùn ikú gbọ́nlé ọ̀hún ẹ̀bí gàtẹ́ ó ti fi nẹ́sà sọ̀rọ̀ látẹ̀ní lọ ó ti fòrùnsọ̀ jáde ó ti fà kéékèèké sòkà ikú wa tẹ́ lórí àbáwó ikú tẹ́ lórí ẹ̀mẹ́yà o ikú pagbá ikú pàrókò ó pò gbùrùgbùrù abìgbó ṣẹ̀gẹ̀ṣẹ̀gẹ̀ èsìsì gbónáléwé ó ti wá tutù légbò báyìí látòní lọ gbogbo ẹnikẹ́ni tí bá ń bẹ́lẹ̀ Yorùbá tó bá kọ̀ láti tiẹ̀ lẹ́yìn àwọn alálẹ̀ àwọ̀ amúni o ọlọ́re ọ̀bọ̀re ẹ ṣe wo ìkọ́kì kọ́bálá ẹ ṣe mo dúpẹ́ ọpẹ́ ní fún ni níyàwó ojú ògbólú yìí ní fún yín níyàwó ojú ọmọràn adébáfọ́mọ rẹ̀ kàkà kí fojoojúmọ́ bèrè ohun gbogbo tí kì í fọjọ́ kan dúpẹ́ ẹ̀yin rúmọlẹ̀ ẹ̀yin bàbá ńlá kú mi ẹ ṣe mo dúpẹ́. Ìgbòho tẹ̀ ń wò wọ́n ti ṣàwò ó ṣàwò èdìdì tí ń bẹ lábẹ́ òkìtì ó tún gbé lẹ́dùnmarè ọba mi gbọ́ yọ lọ́rí yọ bọ̀rí bàbá wa